Tido. Oh boy, yes, I'm me. Alubarika Tido. Moki Eki Eki. Alubarika Tido. Jama Nojo Lowo. Alubarika Tido. Paso, ile alubarika shani temi. Ile alubarika shani temi. Ajeta ni ora ye ni nule mi. Ni mo se mi ko, ala lo ba mi se. Titi lo pe mi o ba ba wa si la. Ile alayo shani temi. Ile alayo ni temi wa so la mi. Ni mo se wa ko ife o ti to la ni. Adura shala ti jagba o. Ti jagba o. Lọ ṣe ohun tí mo wí, kò má fún mi lábọ̀ wà kan sáà.
lewa ewo bomi ni ba tin se ni lewa ewo bomi ni oro ko pelu yawo ba le mi ogbogbon oro loko laya ba le mi ogbogbon oro loko laya ba le mi ogbogbon won la won ya wa won mejeji ta won fe won ninu won konu eyin so pe iro ni se ba won dele won ni ten so pe iro ni inu won o le ponu tori pon je meji o ninu yara ti mo wa gbogbo e ni mo ngbo se dandan ni kon ma je majara won lese o lokuru igba ti oko ba tin se dede awon obirin o konu tokan te loro kurani ko le si life ija o le si rara bale mi mo beyin o e ma dale won ru e ma se sule won ka e ma dopo won lebi nitori pe mo ngbo be se ni ko lo fe keta eyin ju mi o fowo si mo ru fa mi o lowo si tori to ba dele tan o ti gbogbo wa lo ma da o bale mi to ba dele tan o ti gbogbo wa lo ma da eyin ju to ba dele tan o ti gbogbo wa lo ma da gbe mi soke mo wi fun e to ologbo o bale mi mo wi fun e to ologbo o mo salo salo mo so po gba ohun to hun wa ni ja ko su ori ni dewura o ohun to hun wa ni ja ko su ori dewura o wa ni ja ko su ori ni dewura assalamu alaikum ya alaja e ma bu kale e ma binu mo sori pe mo wa diso emi tehun o ni waju yin o loda sangi alaji alabi wasu ajibola basuma okala buji ya se wa alaji oloruko to po wa o amo ibe kola pe lo sweet alaja mo fọlọ mura fa na bi jeriye bi mo je wo yen lati bi ti mu wa e a ara mi o lele mo ni fe igan te ba le je mi ni o ma toju yin o pepete ma toju yin o pepete ma toju yin o pepete pepete wa alekun salam e ma kan si mi lorun se riri te ri mi mo je ni to won kan abi mo le signboard siwaju ori ni okunrin tun ti de o ah okunrin tun ti de o pelenu didun mo wa bi wa je gbadun aye mi ni o mi o fe wahala idamu ninu aye mi e tun ti de pele san e ma san mi je emi ki so san te o mu san o te ma wa throw e ibi te ba mi de o ah ohun sha ni mo wa eye fi mi sile eni te ri loni o elohun iyo ebe fe ni suloka e ti ro bi mo go kile fobirin pe na ah kile fobirin pe ro pamukun meko temi to ni leru omo anobi ejo e ma diku o e ma lo ejo wa e ma diku o e lo ejo e ma diku o e ma lo e wo alaja taba ni ka danu ejo bo se kuto amati na wole okunrin kori jirisi mi o bere wa o o ni fe yin ni mo bi kura ni bura mi o wa to ije mi o tu agbe imora kini mo fe gba ni be ha emi lo dari mi kasi ma wo alaja mi o fe wa bi tele sugbon mi lo pa mi lase aso ti mi bare ni e o mo wo lo pa to mo pade ilona kilo to tuku tuki pada sile alaja ma toju nkan mo fi ka babura mo ki se godika faraja kan ni mi o esun tutu mi lara ohun ni alaja ka to ma communicate e fun mi ni nomba e wo ajibola wa nbu gidi gan alujo na buji wa nbu gidi gan ijoba buji wa nbu gidi gan mọkùnrin ṣe máa sọ òun ṣàníyàn o wọn máa lè rí ilé ka àwọn fẹ́ di igba o àwọn tún fẹ́ di irú o wọn bá fẹ́ wá tán o wọn ò ní bí kíta abọ́kùnrin kọ́ ni ọkùnrin kọ́ ni bàbá everybody tí kì í bá ṣọ́ọ́lá ọmọ
ko ye kin oloko unnecessary even ohun shalede o amosha oruka matala isin lohun mi o ni se lohun tori ko si fun wa ba olade ori o mo ti gbo yin o sugba ma gba o ade un te se tori kaya alahun ohun shalede un eru olohun lo je e ma koju mi sorun orun ale o tori eri mi lomode o e ma yan mi je number mi shiny o hello eje ngbadun 08167117967 jibola basuma abi kile perayin gan se mo ti free ki ma lo se mo ti free ki ma lo e mo ti free ki ma lo dukaya mo ba yo ore mo ba edupe dukaya mo ba yo ore mo ba edupe o dupe o ti ranji so wu e ti o fe fe pe ko to jeun iyen oni je baje ori to ba tun lu gi lo pe ti o ba fo ani lari lojo kan ore ayo ni kun okun wa ku wa sile emi gan lo lope ba o ku ise o san omo oni sha sorojo yen adun gan gbogbo atun kan si ore sorojo yen adun gan gbogbo atun kan si to ba we yen wo yen lojo iyawo ore ni ma foya emi lo ma ri kele mi agagan pelu bata gogoro ola pe mo ba eyo pe mo ba edupe ori fun mi ni temi ka jo rire bara se ori fun mi ni temi ka jo rire bara se o ori fun mi ni temi ka jire bara se ruka ya ture on ta ebi ajo kere o sa fia ruka ya ture on ta ebi o ajo kere Yeah.
Oh, now I'm on my way.
fe bara loni o won fe bara won pe won fe bara won pe report wa rin won won fe bara won pe ko sun ta le fe fe we won fe bara won pe oju ti egbe mi so ke won fe bara won pe o bi oju ti e o won fe bara won pe ye ke won fe bara won pe lo ti o fe wi ko se lo ti wa titi daye o de oni titi a je wa fe eto daruba ko pe to kole o daruba ko ke to kole oni bi kon fo sure to daju ta tun le de ka de oni wo ta tun le de ka de oni wo oni bi kon fo sure o daju ta tun le de ka de oni wo fẹlẹ ìtúnṣe dánwò fáwọn mẹtẹẹta lọtọọtọ tí wọn bá yege máa wà gbà wípé òyìnbó ni wọn fi mọ ṣọkan tí wọn bá yege máa wà gbà wípé òyìnbó ni wọn fi mọ ṣọkan. Abẹ́kẹ́mi táìbì ọ̀sùn ni ò sọ́jí abẹ́kẹ́mi. Ojo e lo to to mi reti bo aje ki kanu pupo ara e ninu ile ojo e lo to to mi reti bo aje